iná tọ́lọ́run bá dẹ̀ dá ẹnìkan ò lè lù pa, ẹ̀ ń tọra yín ni, ẹ̀ ń dara yín láàmú ni. ẹgbẹ̀rún ìdun yín àbí kí ló ń pè ẹ lè gbé pílò, ẹ ń tọra yín ni. Sebilu Nnajat ò lè bàjẹ́. ẹni bá wíìnì kankan lórí ètò wa tó lòun wíìnì ẹ̀ tó dẹ̀ ní evidence tó fi wíìnì ẹ̀, ẹjọ́ gbalé ẹjọ́ lọ, ẹjọ́ gbalé ẹjọ́ lọ. mo ti gbìyànjú títẹ, mo ti ṣe tí mo lè ṣe. ní pọ́blẹ́mù yín, ẹ̀yin ò ní dáadáa kankan tẹ́ ẹ fẹ́ ṣe àfi kẹ́ ẹ bà nǹkan jẹ́. gbogbo àwọn èèyàn ń sọ́fà, àwọn èèyàn ń jìyà, àwọn èèyàn ń rí nira, ẹ gbìyànjú àti ṣe yẹn. ẹ gbìyànjú àti ṣe yẹn àfi kẹ́ ẹ máa wá ọ̀nà láti fààyàn wálẹ̀. ẹ ń tọ́ra yín ni o, wàláhì. àyàfi tó bá já sí pé ìwọ ẹ̀dá tó níwà jálágbájábọ́, àyàfi tó bá já sí pé wọ́n ló gbé ga. tí ò bá kí ṣe pé wọ́n ló gbé ga, o ò lè já ẹnì kankan bọ́ o. gbàgbé ẹ̀. tí kì í bá ṣe pé wọ́n ló bá gbé ga, káwé tó bẹ̀rẹ̀, gbogbo àwọn èèyàn máa ń rí mi náà. mo ti wà nù plane preparation for Ramadan mo ń lọ káàkiri. àwa ṣùgbọ́n wàhálà yìí, àwa lọ àwa dé, ẹ̀yìn kó wá jókòó síbi kan, ẹ lè fẹ́ baṣẹ́ tọ́lọ́wọ́ bá ṣe jẹ́. wàláhì ẹ lè baṣẹ́ Ọlọ́run bá jẹ́ o, iṣẹ́ ara yín lẹ máa bàjẹ́. àwọn ẹlòmíì tẹ́ bá tún ní, ẹ lọ kó wọn wá. evidence tó bá ní, tó bá lẹ́vidence lé wa lórí, lọ kó wá. evidence yẹ tó bá ní, lọ kó wá. èmi ṣe ariwo chachachachacha ṣe bọ́kànlá send sáyé yìí, àbọ̀ ọ̀kọ̀kọ̀lá send sáyé yìí. Al fulany tí a wá dùn lẹ́nu ẹ, Al fulany wá dùn lẹ́nu ẹ. Fulany olódò of highest order, kò mọ kí ó kò mọ̀ wé. ó tún pa aláàrú, ó tún dákẹ́. Yídílé Mubaraki ilé dé jẹ́ lọ́wọ́ àkànṣe kan, padà sílé kéwú. ó nídìí láti lọ kéwú dáadáa o, padà sílé kéwú. èyí tó ń pè jáde lẹ́nu yìí ó fi ń báyé jẹ́ ni o. kejì ẹ náà dẹ̀ rí òun náà, ẹni tí ò sẹ́ni lè ka kúlíyà yà káfíìrù náà ni ó sọ pé òun fẹ́, ẹni tí ò lè tú fátì alátòkèdè lẹ̀ ni ó wà sọ pé òun fẹ́ ṣe kíní. tó bá kílẹ̀ orúkọ yẹn ní Tajudeen Marufa láti Ìbàdàn. gbogbo ẹ tó bá pè sọ́dọ̀ wa láyé, àwọn ọmọ máa ń ní rẹ́kọ̀dì ẹ̀ lọ́wọ́. ẹ wá sẹ́ndì mẹ́sẹ̀jì sí mi ń jò ní ẹlẹ́wọ̀n ní 25,000. mo wá ní ẹgbà nọ́mbà yẹn, pé nọ́mbà yẹn nọ́mbà àwọn tó wà ní jáàjì kìíní. bàtà ẹ pè wọ́n, Suleiman ìgbà tó pè ẹ́, kí ni èsì tó fún wọn. àkọ́kọ́ náà ẹ̀ẹ́dẹ̀ tí wọ́n bọ̀ wọ̀ fún ọ̀rọ̀ ń pa. ẹ ti bá bí ẹni kó dá mi lójọ́, kí lè sì tó fún wọn. orúkọ tí wọ́n fi dẹ̀. bẹ́ẹ̀nu ẹ dákẹ́, bẹ́ẹ̀nu ẹ dá, kí lè sì tó fún wa ni mo bí ẹ. ó ní wọn sí ń bẹ̀, wọn kò sórúkọ yẹn ń bẹ̀, wọn pè wọlé, kò sórúkọ tó jẹ́ bẹ́ẹ̀. pé kò sórúkọ tó ń jẹ́ bẹ́ẹ̀, sọ bẹ́ẹ̀ fún yín àbí sọ bẹ́ẹ̀ fún yín ma. wọ́n sọ bẹ́ẹ̀ kò sí lórí rẹ́kọ̀dì. wọ́n ní o sí lórí rẹ́kọ̀dì ma. ẹ tún wá text message sí mi lálẹ́ yìí, ẹ tún wá nígbà náà pé ẹ parọ́ o, ẹ wí ní owó yẹn ni o, ní day 5 ìyẹn ló wá mú mi pè é padà. wípé ẹni day 5 ní ẹlẹ́ẹ̀ ti pè wọlé. mo dẹ̀ béèrè. ẹ má bẹ̀rẹ̀ àjì, ọjọ́ yẹn mo pè wọlé, ní tí wọ́n pa ọjọ́ yẹn mo pè wọlé, síbẹ̀ ní pé kọ́ mi ìmọ̀ báyà kọ̀ ẹ̀já ni o, so ó dùn mí gan. pè wọlé ṣẹ́rí ẹ mọ̀ pé ti kọ́ sọ̀rọ̀ pé ẹni di owó ni. irọ́ tẹ wá pa pé ẹ pè wọlé yẹn ní aburú tó ti mo fẹ́ fà aburú yẹn gẹ́gẹ́ nìyẹn. ẹ má bẹ̀rẹ̀ àjì. àṣẹrí aburú tó wà bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni pé irọ́ tẹ pa pé ẹ pè wọlé tẹ́ẹ̀dẹ̀ pè wọlé. àbí Prince Abiodun Ayọ̀bámi àbí
kò máa ní bàjẹ́ fún yín. Wàláì tàláì mo pè wọlé bẹ̀ẹ́ gbé. Mo pè wọlé bẹ̀ẹ́ gbé. Wàláì tàláì ẹ máa gbọ́ ẹ máa gbọ́ ẹ pè wọlé mi ò gbé yàtọ̀ sí ẹ pè wọlé. mo béèrè lọ́wọ́ yín. béèrè lọ́wọ́ yín náà. bẹ́ẹ̀. Ẹ pè wọlé ẹni nìkan kọ́ lẹ̀ ń pè ẹ pè wọlé mi ò gbé ṣé kò yàtọ̀ sí pé ẹ pè wọlé ẹ béèrè lọ́wọ́ mi ẹ tún wá ń purọ́ fún mi kí bá náà pé èmi sọ pé mo béèrè lọ́wọ́ yín pé ta ló pa sẹ́yìn náà ń sà mo wá lẹ̀ ka kùrẹ́ mo wá tún ní kẹ́ ẹ ka Kùránì. Ẹ má bínú àjì ẹ má bínú ẹ̀rí kò ń lágbára ẹ má bínú lágbára yóò ní ìbẹ̀rù Nga ṣe yẹn tó burú ni o yẹn tó burú ni o ẹ má bínú ta yẹn tó burú ni o ẹ má ṣerú ẹ o yẹn tó burú ni tẹ bá ní ìdíwọ ẹ béèrè àmọ́ kẹ́ wá máa kúrọ́ pé pè wọlé ìbánilórúkọ jẹ́ ni o kò dáa o. ẹ má bínú. Sílíkì o. ìdí ẹ̀ àti túmọ̀ ẹ wò ó ẹ jẹ́ kí mi lọ prepare ara mi Saheed Shittu ń bolo wà àárí ẹ ń bolo wà mo gbọ́ wà lórí aago lẹ́ẹ̀kan tẹ́lẹ̀ ni àfẹ́sà òkè hello salamu alaikum hello bàbá. Ẹ dákun nǹkan méjì kan mo gbàgbé tí mo fẹ́ fi kún ọ̀rọ̀. ok. Àkọ́kọ́ náà ọmọ tí ẹ̀rànlọ́wọ́ ń gbà kan yẹn. Travel out. yà. Ẹ ní bóyá kí a week after mo pè yín. bẹ́ẹ̀ ni. Ṣé ẹ bá rántí? bẹ́ẹ̀ ni. Ẹnìkan ló pè mí pé ẹjọ́ àwọn onídìrí lọ́wọ́ kan fún àfáàlì lọ́tọ̀dọ̀ àlùfáàlì Fúlàní sí mo lè fáwọn nọ́mbà. bẹ́ẹ̀ ni. So èmi mo sẹ́ndì nọ́mbà sẹ́gbọ̀n ọmọ yẹn. bẹ́ẹ̀ ni ọmọ tó lọ sí Amẹ́ríkà yẹn ẹ̀yin ni wàláhì ẹ̀yin Canada ẹ̀yin ní tòótọ́ wàláhì ẹ̀yin ni. Nǹkan tí wọ́n fẹ́ fi ṣe gan wọ́n kẹsàn-án láwọn onídìí kí ni mo ní ọ̀rọ̀ ẹgbàá nọ́mbà wọn ẹ̀pẹ̀ wò. So mi ni mo sẹ́ndì nọ́mbà sí wọn mo padà pè yín pé ẹni yẹn kàn ń pè mí pé àdúgbò àrùstáṣù àlùfáà ni wọ́n ti bá wá kí ní físà ọmọ yẹn o mo ní físà àwọn ti bá ní sí yẹn gbogbo ọ̀rẹ́ mo ní kí ni ọmọ wo wọ́n ní nọ́mbà táwọn gbà lọ́wọ́ yín àwọn nídìí àṣàǹtì fábùrọ̀ àwọn ni èmi ọmọ kódà mo rí tábàlù fúlàní ń ṣe kínní lórí kínní tèmi gan tún kọntribútì. wàláì ọwọ́ yìí náà ti gba nọ́mbà lórí tẹ́ pé ọ̀dà kíyàn sábà sí dáadáa. Allahu Akbar. wọ́n tẹ̀lé yóò ń kúrà níwà wọ́n fẹ́ẹ́ fi kọ́ọ̀lù báyé mi jẹ́. ṣe gbọ́ bá. ẹ má jọjọ pé mọ̀mọ́ ẹnìkan lẹ́sọ̀rí fún ẹ̀sọ̀rí fáwọn lórí kíni. ṣe gbọ́. olùkí nọ́mbà yẹn dànù bẹ́ẹ̀ ni. ṣe gbọ́ bá. ẹ ṣé mo dúpẹ́ Sheikh ẹ ṣeun gan sa ẹ ṣeun sa ẹ ṣé olúwa ń bèrè pé ṣé sí mi in America on Monday mi ní sọ̀lú tí mo ń lọ fún yín ẹjọ́ di Monday náà kẹ́ tó rí mi ìlú tí mo wà mi ní ìlú tí mo ń lọ mi ò ní sọ fún yín ẹ wá ọmọkùnrin Saheed Shittu yín bolóko rẹ̀ sí gan olórí láǹkọ̀láǹkọ̀ ń bolo wà ó ń da Haji Ibrahim Malaysia ẹ bá ń wá Saheed Shittu jáde àárí o àárí o aláì